Hi everyone, welcome to my channel. Àbúrò àbọ̀yè bàbá o, akínyìn o. Ogbó àtọ́ àsúre ìwòrìwò fún. Ẹ ṣeun sà. Ẹ jọ̀ọ́ bá wa sọ bí ẹ ṣe jẹ́ o. Orúkọ mi Olúwo Adésínà Àjàyí tí mo jẹ́ ọmọ bíbí inú ìlú Kìsí. Mo jẹ́ oníṣẹ̀ṣe ọ̀kan lára ìjọ Àdìmúlà Olórìṣà Parapọ̀ ti ìlú Kìsí tí a wà nínú rẹ̀ yìí. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ̀rọ̀ nípa ìjọ tẹ́ ń sọ yìí. Báwo ni ìjọ yìí ṣe jẹ́ o? Lẹ́ẹ̀kan sí Ifá pé bá dé ó mú mi ajúbà Ọlọ́run. Adébá fún alábàáọkà ọmọ àrùkù fẹ́yẹ jẹ́. Bí ọba sí ti Olódùmarè àbá ẹ̀dá ò lè ṣẹ. Ẹlẹ́dàá tiẹ̀ ní bà, ẹlẹ́dàá tiẹ̀ láṣẹ. Ṣáájú ohun gbogbo ìbà wa akọ́dá, ìbà wa ṣẹ̀dá. Ìbà tí wáyé ọjọ́ ìbà tí wọ̀ oòrùn. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà, ìbà yánífá, ìbà pẹ́tẹ̀ bí aya Ọ̀rúnmìlà. Ìbà Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín ajẹ́kóògùn tó jẹ́ òdùdù tí dúró ìlémèrè kọ́ mọ́ bá fọ́. Àtúbà jayé mọ́jà àlòlò asọ́kẹ̀lẹ̀ kúlà gbòòrò. Ọ̀pẹ́ igi ìràdà ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ. Ọmọ kèrèǹgbè jáni rẹ nìrẹ ọmọ sáká bí àbán. Ọmọ ìkànnà ọwọ́ ọ̀jẹ̀kùn họra nítorí bí abẹ ní í ṣe. Ará Adólẹ̀wé, ará Òkìtì lẹ́fọ̀n, ará Ọ̀tágbẹ̀dú, ará àwọn ọ̀ràn bí ojúmọ́ rí tí mọ́ wálé ayé. Ìbárin ọmọlẹ̀ ń bá gbá ọmọ Olódùmarè ẹ jẹ́ kí bá wa wọlé àṣẹ o. Ẹ má jẹ́ kí bá wa hun wa o. Torí ẹni tí ò bá rẹni júbà ní bá hun. Ifá pé ìpẹ́pẹ́ dí ní fara balẹ̀ ní fara já kíká. Adé afárọ̀mọ̀ Nàìjíríà yìí tí ó sògùn tí ò ní fi tí bàbá rẹ̀ ṣe. Olówó àdó tí bàbá ẹni làṣẹ. Ọ̀pẹ̀ tí bàbá ẹni làṣẹ. Ọmọdé yìí sògùn láyè ní bàbá mi ń bà rẹ o. Ìyá mi ń bà rẹ ẹ jẹ́ kí bá wa ẹ jẹ́ kó wọlé àṣẹ lónìí. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ bi mí wípé báwo ni ilé ìjọsìn yìí ṣe jẹ́. Ilé nínú gbólóhùn wa tí a sọ yìí orí ọ̀rọ̀ kan ni, ìjọsìn fún rẹ̀ orí ọ̀rọ̀ kan. Tàbá wá wà péjọpọ̀ méjèèjì ní ìbéèrè tẹ́ béèrè. Yorùbá pé ilé là wò ká tó sọmọ lórúkọ. Ilé ìjọsìn Àdìmúlà Olórìṣà Parapọ̀ kìí ṣe ẹyọ kan nílùú Kìsí. Bẹ́ẹ̀ ni ilé ìjọsìn oníṣẹ̀ṣe kìí ṣe ẹyọ kan nílùú Kìsí tá a wà náà yìí. Ṣùgbọ́n bí tá a wà yìí ni àkọ́kọ́ bẹ̀rẹ̀ kí ilé ìjọsìn tó máa pẹ̀ka káàkiri. A ní ilé ìjọsìn Òtó Arẹrá Temple nínú Kìsí náà ni. Àwọn oníṣàngó, àwọn ọlọ́ya, àwọn ọlọ́ṣun ìjọ pọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìjọ tí a wà nínú rẹ̀ yìí ìjọ Olórìṣà Parapọ̀ gbogbo oníṣẹ̀ṣe nílùú Kìsí. Àkójọpọ̀ eléégún, oníṣàngó, ọlọ́ṣun, ọlọ́ya, ológun, onímọ̀lẹ̀, babaláwo àti bẹ́ẹ̀ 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 gbogbo onímọ̀lẹ̀ tó kù làwọn ń jọ́sìn fún Olódùmarè níbí ní gbogbo ọjọ́ àbámẹ́ta táwọn olóyìnbó ń pè ní ọjọ́ sátidé. So gbogbo wa là ń kójọpọ̀ wá jọ́sìn níbí. Ọ̀run ni irúnmọlẹ̀ gbàbọ, ọ̀run lórìṣà gbàbọ, ṣùgbọ́n ìjọsìn ọjọ́ àbámẹ́ta làwa ń ṣèṣì fún Olódùmarè níbí. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ṣé lè bá wa sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò Ifá. Tó gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé Ifá orí ọ̀rọ̀ tó wúwo àsọ̀sọ̀tán ni àkìnkìtán lóríkì Olódùmarè torí pé bàbá ń dárúkọ Fá gẹ́gẹ́ bí ohun ọ̀rọ̀ tó ti ẹnu Olódùmarè wá sí àwa ọmọ ènìyàn sí gbogbo ẹ̀dá. Tó jẹ́ kí n sọ pé Ifá jẹ́ ọ̀rọ̀ tí ó wá láti ọ̀dọ̀ Olódùmarè sí gbogbo ẹ̀dá ni pé Ifá dáfẹ́ ku, ó dáfẹ́ jà, ó dáfẹ́ yẹ, ó dá fún Olódùmarè fún ara rẹ̀ pàápàá ká tó wá pé àwa ọmọ ènìyàn.
ìrìn àjò Ifá pàápàá nínú ayé ọmọ èèyàn òun ni atọ́nà àkọ́kọ́ tí Olódùmarè ṣe fún wa ní ibikíbi tí ènìyàn bá wà. Ifá ni atọ́nà, Ifá ni olùfinimọ̀nà, Ifá ni ẹni tá a gbẹ́kẹ̀lé tí ò ní yẹ̀yìn. Ọ̀rúnmìlà Bárápétọ̀ Àgbọnrìn Ògún tí a fi Ifá náà rán, ó ṣe àpèjúwe ọ̀rọ̀ Olódùmarè gẹ́gẹ́ bí ohun à ń gbẹ́sẹ̀ tẹ̀ tá à ń fi ẹsẹ̀ lé náà lórí bírìn àjò ayé ẹni ò ṣe ní dojúrú. Bàbá wa bù ṣe gàdà tí ajogun fẹ́ wọlé tọ́ni, Ifá lóní mímọ̀ bí òun la tọ́nà tí ò ní jẹ́ kí ibi ṣẹ̀ lórí ẹni. Bó bá dára tá a fẹ́ kí ibi ṣẹ̀ lu ohun tó dára nínú ayé ẹ̀dá, Ifá náà látọ̀ lọ kájogun ọmọ bá gbé ni lọ. Ẹ̀rí bọ́ bá kù díẹ̀ kàtó fóbìnrin àbọ́kùnrin tá a fi mọ̀nà kí ni ìṣòro ẹni àti pé kí làtúnṣe sí ìṣòro ẹni, Ifá ńlá bí Ọ̀rúnmìlà Bárápétọ̀ Àgbọnrìn Ògún. Ifá ní ó yàn nàná rẹ̀ pé eléyìí lọ́kàn, eléyìí lọ́kàn, eléyìí lọ́kàn. Irú àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí kí àwọn ènìyàn ó lè mọ òye àti ìrìn àjò báwo ni Ifá ṣe jẹ́ nínú ayé, òun làwọn ń ṣe nínú ilé ìjọsìn bí, òun ló ń kó wa lẹ́sẹ̀ jọ, òun làwọn èèyàn ń torí rẹ̀ péjọ láti lè mọ Olódùmarè ní ọ̀kan ṣoṣo. Ẹ ṣeun bàbá, ẹ jọ̀ọ́ a fẹ́ mọ fún àǹfààní àwọn tó bá fẹ́ fi ipasẹ̀ yín káwọn náà lè fi tọ ìlànà wípé àwọn náà fẹ́ di onífá àbọ̀n fẹ́ di babaláwo, òun la ṣe fẹ́ kẹ́kọ̀ọ́ sọ fún wa ní ṣókí ní bí ẹ ṣe bẹ̀rẹ̀, ṣé wọ́n bí yín sínú ẹ̀sìn àbáláyé ni ṣé ẹ kàn sọ fún wa díẹ̀ nínú àwọn bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò àbáláyé. Mo dúpẹ́ púpọ̀ olóòtú, ẹ ṣé púpọ̀. Ẹ rí Ifá nínú ayé mi bí mo ṣe jókòó yìí, àjogúnbá àdáyébá ni. Àtìrandíran mi ò gbọ́ tàn bẹ́ẹ̀ mi ò gbọ́ àrọ́bá rí pé bọ́yá àmúlùmọ́lá ìsìn wọnú ìran mi rí. Àwọn bàbá wa wọ́n pàǹtàn fún wa pé Aláàfin Ọ̀rànyàn ni wọ́n tẹ̀lé wá láti Ọ̀yọ́ Kàtúngà ní èyí tá ń pè lọ́yọ̀ọ́lé. Baba ńlá baba tó bí àwa ní jẹ́ Ifásèyí tán, ìyá rẹ̀ ń jẹ́ Ògúnṣeésìn. Àwọn méjèèjì yìí ni wọ́n ṣe ìran baba ti wálẹ̀ látọ̀yọ́ ni wọ́n ti wá. Nígbà tí wọ́n ń bọ̀ lọ́yọ̀ọ́lé, òrìṣà ńláńlá bíi 3 iná ni wọ́n gbé lọ́wọ́ kí òrìṣà kan ó tó tún wá di ohun àpèsìn. Àkọ́nú àwọn òrìṣà tí wọ́n gbé tẹ̀lé Aláàfin Ọ̀rànyàn ńgbà náà òun ni Ifá. Ẹlẹ́ẹ̀kejì ni Ṣàngó, èyí tó sì kẹta òun ni Èṣù láàlú láàróyè àrògbó. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí òun ni òòṣà tí a dáyé bá lọ́wọ́ àwọn bàbá wa. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n bí mi sínú ẹ̀sìn ìbílẹ̀. Bàbá tó bí mi ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni, ìyá tó bí mi ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni, àrọ́mọdọ́mọ wa látẹ̀yìnwá títí di òní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni wá láti àárọ̀ ọjọ́. Àgbọ́nù tàn pé àwọn tó bí wá ṣẹ̀ṣẹ̀ kan rí wọ́n padà sínú ẹ̀sìn. Ẹ ṣeun bàbá.